ogun dára ànábì ní aṣọ ogun. sallallahu alayhi wa sallam. sígbẹ́rẹ́ ẹ̀dùnká ẹ bá tẹ̀ wẹ́ kúlọ́ká. èèyàn tó gbé. ìdá àkàtọ̀ à. ìdá àkàtọ̀ à. tó bá ṣe mistake ń bí ọ̀rọ̀ àbí ìṣe. ta asafa. tá a sàfà. inú rẹ̀ wọ́n bàjẹ́ pé rọ̀rọ̀ ọmọ àlọ́ sọ yìí. àwọn ọ̀rọ̀ kan wà tí mo sọ nínú wá sírí nínú láìfù mi tẹ́mi gan máa ń regret kí mo sọ. àwọn ọ̀rọ̀ kan wà tí mo ti sọ rí báyìí lórí wá sí báyìí tẹ́tẹ́ mo máa ń regret pé ìgbà máa sọ̀rọ̀ eléyìí. mo rántí ẹyọ kan mo sọ níwò lọ́dún kan táwọn fáwọn alápẹ̀lú àwọn ọmọ yàrá kejì yẹn táwọn ń ṣe ìsìbáàtú oògùn ìgbé kò sóògùn jáde èmi dẹ̀ ń gbé oògùn wà àwa ń fa wàhálà yẹn lọ ṣe mọ̀ ẹ́dàgùn kí ló kẹ̀mí àfàgẹ̀lú oògùn tí màá fògùn rinlẹ̀ ṣé oògùn làwọn ń ṣiṣẹ́ lórí rẹ̀ àbí kéwù àfa yàásí ni màá fi rìnlẹ̀ kó wà kí n tàbá pẹ̀lú oògùn mo tún wá níyà ẹ fò ká sọ́wọ́ ẹ lóńdè ẹ nà wọn ló ká lọ ọ̀rọ̀ yẹn ò da ọ̀rọ̀ burúkú ni wàlẹ̀ hàn kìlú ìsà àkàtọ́ hàn tá a sáfà èèyàn gidi tó bá mistake ṣe kankan inú rẹ̀ máa bàjẹ́. wàlẹ̀ ahamaku. wàlẹ̀ ahamaku ẹ wáyé dídìrín èèyàn. ìzá àkàtọ̀ à tafali sáfà. dídìrín èèyàn ẹni tí ó bìlífù pé ẹnìmí yẹn tún gbọ́ jù ú lọ. ìzá àkàtọ́ à tó bá ṣe mistake sọ̀rọ̀ kan tafali sáfà yóò máa sọ pé òun máa tóun sí hikima kan wà mí tóun sọ yẹn ẹ̀yin ni kò yé wáyé tó fi ní hikima ń bẹ́ mi tó wí tí ayé ni pé nǹkan yẹn ò ṣe kí ni o kò dáa kéèyàn jẹ́ àtọ́bí má ṣe bá wí tó bá ṣe mistake dẹ́kẹ́ lè correct ẹ̀ dámi lóhùn. sábàbùn min asibábìlì fásálì fìlẹ̀ hayat. sábàbùn min asibábìlì fásálì fìlẹ̀ hayat. ó bá ń mọ̀rọ̀ kan wá ni ó nínú nǹkan tí ìdákẹ́yìn wọn arise